Gẹ́gẹ́ bí mo ṣe ṣèlérí wípé máa mú ìwúlò ewé gbégbé wá, pé kí la lè fi ewé gbégbé ṣe. Mo sọ pé ìwúlò rẹ̀ pọ̀ rẹpẹtẹ, ṣùgbọ́n máa sọ̀rọ̀ lórí bí a ṣe lè lò ó fún àwúre. Ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ ni iye ọmọkùnrin, òun mo mú wá lónìí. Ó dára púpọ̀ fún oníṣẹ́ ọwọ́, ẹni tó ní ṣọ́ọ̀bù tó ń tajà, ẹni tó ní ilé iṣẹ́, ṣùgbọ́n kò dáa fún àgbàṣẹ́ṣe, ẹni tó ń ṣiṣẹ́ lábẹ́ èèyàn. Nítorí aláàrù tí ń jẹ búrẹ́dì, àwo orí ẹ̀ ló ń jẹ tí kò mọ̀. Pípè lọ pípè bọ̀, iṣẹ́ wọ́n á rán níṣẹ́, ẹ̀mí á fẹ́ bọ́. Ìwọ tó dá ní ilé iṣẹ́ tàbí tó níbi ìtajà ẹ tàbí tó níbi ibi tó ti ń ṣiṣẹ́ tó jẹ́ tìẹ fúnra rẹ̀, táwọn èèyàn ń ṣiṣẹ́ lábẹ́ ẹni, àbí tí ó jẹ́ pé òun dá ṣiṣẹ́ ni, ó wúlò fún ẹ púpọ̀. Kọ̀ǹtrátọ̀, ó dáa fún kọ̀ǹtrátọ̀. Wọ́n á gbé iṣẹ́ fún ẹ. Iṣẹ́ tó wà okay, tó ní àlùbáríkà, nǹkan rere wọ́n á fi lò ẹ́. Kí làwọn nǹkan èlò ẹ̀? Kí làwọn nǹkan tí ẹ máa lọ bá mi wá? Ẹ máa lọ bá mi wá ewé gbégbé, èso àbèrè ẹyọ 9, ewé kùjẹ́kùjẹ́, egbò àkíjọpọ́n, ẹyẹ ẹ̀gà tó pé dáadáa àti afárá oyin, ewé tẹ̀tẹ̀ àbáláyé, ẹ̀ẹ́dẹ̀ wá ìlẹ̀kẹ̀ ẹ̀tún, ìlẹ̀kẹ̀ ìfà. Ṣíṣe ẹ̀, ẹ máa gún gbogbo ẹ̀ pọ̀ pátápátá. Ẹ gún pọ̀, ẹ pò lọ́ṣẹ, ọṣẹ dúdú. Èyíkéyìí tó bá wù yín nínú ọṣẹ dúdú, ó lè jẹ́ ọṣẹ àgànyìn, ó lè jẹ́ èyí tó bá ti wù yín kó jẹ́ ọṣẹ dúdú. Ẹ wá kó sínú ike, ẹ má bínú, ẹ wá kó sínú igbá ọlọ́mọrí. Ó di wíwẹ̀ nìyẹn. Wíwẹ̀ tẹ́ bá fẹ́ wẹ̀ ní ìdájí kùtù hàì, kẹ́ tó sọ̀rọ̀ sí èèyàn kan, lẹ́ẹ̀ tí bu ọṣẹ náà, ẹ sì lọ wẹ̀. Tẹ́ bá ti wà ní balùwẹ̀ tẹ́ ń wẹ̀, ẹ máa wí báyìí pé, gbólóhùn ẹ̀ ni o, ẹ máa wí báyìí pé, ibi tán ní kí gbégbé mọ́ gbé ni gbégbé ń gbé tí ń jọlá. Ibi tán ní kí tẹ̀tẹ̀ mọ́ tẹ̀ ní tẹ̀ tí ń rẹwà. Tẹ̀tẹ̀ kan kì í tẹ́ láwùjọ ẹ̀fọ́. Kí n má tẹ́, kí n má tì, ọmọ aráyé, ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà, ó yá, ẹ máa fi ohun rere lọ̀ mí. Ẹ máa fi ohun rere lọ̀ mí. Ẹ máa ṣàdúrà síbẹ̀. Ẹ ṣàdúrà sí. Ẹ wá ní pé, ìtún ló ní kẹ́ fẹnu rere tún mi ṣe, ìfà ló ní kẹ́ fẹnu rere fà mí mọ́ra. Tọ́mọdé bá róyin, a gbàgbé ìsọ̀ àkàrà. Bẹ́ẹ̀ rí mi, ẹ yọ̀ mọ́ mi ṣẹ̀ṣẹ̀. Lọ́mọdé ń yọ̀ mẹ́yẹ ṣẹ̀ṣẹ̀. Ọkùnrin ẹ yọ̀ mọ́ mi, obìnrin ẹ yọ̀ mọ́ mi ṣẹ̀ṣẹ̀. Onílé, àlejò, gbogbo èèyàn ẹ yọ̀ mọ́ mi ṣẹ̀ṣẹ̀. Ẹ máa fi owó ọwọ́ yín, towó tọlátọlá, ẹ máa fi yọ̀ mọ́ mi ṣẹ̀ṣẹ̀. Gbogbo ohun tí n bá ṣe kó máa dùn mọ́ yín ṣẹ̀ṣẹ̀. Lọ́mọdé ń yọ̀ mẹ́yẹ ṣẹ̀ṣẹ̀. Àkíjọpọ́n kan kò ní ta kó má fẹnu múlẹ̀ pa. Kùjẹ́kùjẹ́ kan ò ní ṣoògùn kó má jẹ́. Àbèrè ló ní kẹ́ fi ohun rere béèrè mi. Towó tọlátọlá, àdúrà, ẹ ṣàdúrà sí. Lẹ́yìn náà, ẹ wẹ̀. Tẹ́ bá ti wẹ̀ tán, ó ti tán. Ṣùgbọ́n ẹ má gbàgbé gẹ́gẹ́ bí àdéhùn mi, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ pé ẹ like, ẹ comment, ẹ share. Ẹ share gangan ló ṣe kókó jù. Nítorí ẹ share lọ́pọ̀lọpọ̀. Àwọn tí ò ní àǹfààní àti rí, tẹ́ bá share, àwọn náà á jẹ àǹfààní ẹ̀. Ẹ share. Kò sí ohun tá mú wáyé, kò sí ohun tá máa mú lọ. Ẹ jẹ́ ká ṣe ra wa lóore. Ẹ share fáwọn èèyàn lọ́pọ̀lọpọ̀. Ẹ comment nǹkan tí ò bá yé yín. Ẹ comment nǹkan tí ò bá yé yín, màá ṣàlàyé fún yín. Mi ò jọra mi lójú. Nǹkan tí ò bá ti yé yín, ẹ comment, màá ṣàlàyé ẹ̀ fún yín. Ẹ subscribe, ẹ follow mi.
ẹ subscribe. Ìpolówó òun ni àgúnmu òwò. Ìpolówó ọjà òun ni àgúnmu òwò. Fífọ́lò mi ìyẹn gangan ni ìdùnnú mi. Ẹ subscribe, ẹ subscribe, ẹ subscribe. Tiyín náà dá. Ayé yín ò ní bàjẹ́, tí yín ò ní dojúrú. Ire gbogbo á jẹ́ tiyín. Títí dìgbà míì tá tún pàdé. Máa ń sọ pé bùwá ẹmu bùwá ògùrọ̀, a ní gbọ́ bùwá àgbo. Ojú tẹ fi ń wò mí kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi kò ní di. A ní ṣàárẹ̀ o. Láṣẹ bá mi Èdùmàrè. Ire o.